Aya ti wa pelu agbejoro olobi eni ti o duro fun Tani Olohun ni ile ejo agbejoro e se mo dupe ejo daruko yin fun uruko mi na le uruko mi na le da be se bere program we can confirm in effect uruko mi ni Mr. Olufola Olobi a ri pe ile ejo ti fun Tani Olohun ni bail ati pe fọlọhun yi test ti n fa lati ojo pipe wa be a o ri eni keji yin Ademola ba ni ile ejo so n lo fa ti e fi ri bail ye se loni ni abi ki lo sele ejo gbogbo ejo lohun ta pe ni a file application o na file preliminary objection before now and adupe odo lohun pe a ri yonda le ejo gba lati fun ni bail ni okay ko si atako loni bail ni kan ni e ko si atako kan ko si atako kan lati odo awon lawyer ogo lorin won ni awon na ti gba instruction lati odo awon won ti gba yonda lati odo awon ti won fun awon nisese ni kan mo tako bail Abdulaziz Adebola aka Ikaralon leni so just truly a de dupe lowo adajo na pe adajo na o waste time lati gbo application wa a to si tun kini awon ilana ni bail yen very very liberal terms kila won lana bail ton gbe kale lana bail ti won gbe kale o je to rorun pupo ju won ni family e kan duro en to je family e kan do yan meji na ni ko duro fun ina mi yeji yan ni ki en kan o je family e o duro fun to wa ni within jurisdiction to wa lagbegbe ile ejo yi ka si tun wa elomi fun lati duro fun fun bail application o wa libra won bere owo won bere nkan kan a ni bayi kini ohun to kan nigba te si gba bail to kan bayi na ni pe ka wona ba se perfect bail yen a de bere process yen bi a se perfect yen so awon ni duro won fi sign forms won fi le form ti won fowo si a de gbe lo si waju adajo to fun won ni bail te ba wa perfect bail na tan se won lo le abi o tun ni awon ataku kokan that's the major problem we have mo gbo pe awon pe case meji kan ti tun wa nle against it mi o ti represent se o mo gbo bi rumor ni o de pe ni there is no smoke without fire one and case kan to wa against it o case wa against it lane ni ke so kuro ni court mo ma gbiyanju lati ri awon cases yen cost to wa so that a le perfect gbogbo e papo ti o fi le jade ni rorun so that won ten so ni be ko mo wa o mo ni wa ku ten so ni be bail to ni o so pe Tani Olohun ti gba ominira rara ko so be o gba ominira ni case to o gbe wa si le ejo gangan to o ti ni ominira ni le ejo meji bayi be be ni o tun ku ile ejo mi lo bayi a gbo pe ni a gbo mi o ti reprove mo gbo pe no lo lo wa won to ton jejo ni ile ejo magistrate ni to bi mo se gbo na ni so mi o ti ri we yen gba but kan to kuro ni course leni ma intensify effort lati ri awon iwe pejo ti won fun na court ti gba seyin e tun seyin le to ma duro fun ni ile ejo ta so apejo ro ni mi so apejo re ma npe wa eyin na en te be ro yo gan e ke be enu odun yin o en le npe wa lagbejo ro so a gbejo yin ro na ni ẹgbẹjọ rẹ ẹgbẹjọ Tani Olohun tó bá gbẹjọ gbogbo ẹni tó bá ń jẹjọ gbogbo ẹni tó bá jẹjọ Tani Olohun ó gbẹ ẹlẹbẹrẹ yọ lọwọ mi o gbogbo ẹni tó bá ń jẹjọ agbẹjọ rẹ rò iṣẹ táwọn àgbà náà nìyẹn. So ní báyìí tó ti jáde àtúnṣe ló kù àtúnṣe fún kéèsì méjèèjì tó kù yìí mo rò pé yẹn náà ò lè fún wa ní problem mo nígbàgbọ́ pé àwọn méjì tó kù náà kò ní fún wa ní problem lati bajade now before ka to ma lo ejo mi o le ni fun awon to ja pe won je bi ololufe oro lati gbe lati enu agbejoro olobi ni ya ibi ti ejo Tani Olohun ti se pari ni ile ejo magistrate ti magistrate si ti fun ni bail ni bayi agbejoro Tani Olohun ti gba bail ni ile ejo meji upper area ati magistrate o tun wa ku magistrate kan lati gba bail ki o to le di ominira patapata esi pupo fun ifarabale ni lataro orikan ni bbc yoruba na lawa
ni ile ejo magistrate to kale si ilorin olulu ikunle kwara ni bayi akin wi pe odigba kan awon oro buruku.